ó ṣògùn o, ikú ẹran, ó ṣògùn o, ikú ẹran, ó ṣògùn àrò. ẹran òkú ọmọ ìlóye ajá ọdẹ ó wà lé o. Bàbá ọdẹ ó kọ yín ti jẹ́. Orúkọ mi ni Ògún Matthew ọmọ Ògún Mọ́dẹdé. Ògún Matthew Bẹ́ẹ̀ni. ọmọ Ògún Mọ́dẹdé. Bẹ́ẹ̀ni. Ilé wo nílùú wo? Ìlú Fìdítì ni, nílé Atẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ ilé Akío. Ọdẹ nìyí o. Ọdẹ ni mí, ọdẹ nìyẹn bàbá tó bí lọ́mọ. Ta ló kọ́ yín lọ́dẹ? Mo bá iṣẹ́ ọdẹ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ. Ṣọdẹ ni bàbá yín náà ni? Ọdẹ ni bàbá mi, ọdẹ ni bàbá mi. Àti ìrandíran òkété ilé ní í ṣe. Ta ló wá gbé ìbàlẹ̀ yín lọ? Àjẹbí ni, ṣùgbọ́n ní ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọdẹ, ọdẹ wù mí gẹ́gẹ́ bí ṣe wù àwọn ọ̀rẹ́ bàbá tó bí lẹ́nu. Mo dénú ilé bàbàn ni. Ẹ dénú ilé bàbàn? Níjọ́ tí ìbọn wà kọ́kọ́ dún lọ́wọ́ yìí, kí lẹ fi bá ń pa? Níjọ́ tí ìbọn kọ̀ dún lọ́wọ́ mi, ọ̀yà ni mo kọ́ fi pa. Bó lẹ ti pa? Ẹ ṣeun. Mo ti máa ń tẹ̀lé bàbá tó bí mi lọ oko ọdẹ. Wọ́n ti máa ń tọ̀ lọ́jọ́ kan ń dànwò. Ṣùgbọ́n nígbà tí èmi náà gbiná tí mo dànwò lọ́jọ́, mo dé àárín àwọn ọ̀yà. Èmi ò mọ̀ pé kan tóbi, èmi ò mọ̀ bí kan kéré. Èmi ṣàrí pé ètè mi wò yìí ọ̀yà ni. Gàá mo pa. Ṣé ó du ọ̀yà wá ni? Ìgbà tí ń débẹ̀, ó di akọ ọ̀yà. Ní ńlá mo pátápátá. Ẹyọ kan tẹ wá pa ni? Ẹyọ kan tí mo pa mẹ́nu. Nígbà tí mi yìnbọn tán, èmi fàdá yọ. Bí ọmọ èké ṣe ń ṣe mí pé kéèmí ó máa fi àdá lé wọn kì. Èmi ò mọ̀ pé wọ́n yìí fàdá lé wọn kì. Àyòkù sá àwọn ọdún mọ́ náà. Ẹyọ kan ni mo rí pa wálé fún bàbá mi lọ́jọ́ náà. Ọ̀yà lẹ kọ́kọ́ pa? Ọ̀yà ń kọ́ ṣùgbọ́n mi pa. Ń gbọ́ ọ̀yà ẹ̀yin náà dọdẹ? Ń gbọ́ ọ̀yà kò jẹni tí ń pa ẹtu, tí ń pọ̀ ọ̀yà, tí ń pa ehoro. Nígbà tẹ́ ti wá dọdẹ, kí wàá làwọn àrírí yìí ní ṣiṣẹ́ tẹ̀lé? Mo rí ìrírí ní ìbẹ̀rẹ̀ Láìsí ní Olóròǹbó. Bó ní jẹ́ Olóròǹbó? Lọ́nà ẹsẹ̀ Ìbàdàn báyìí ni. Ṣẹ́gbẹ́ Láìsí Òdùdùgbẹ̀dù? Òdùdùgbẹ̀dù. Mo gbọ́. Nígbà tá a dé Ìgbẹ̀hùn, èmi pẹ̀lú àwọn bàbá mi lájọ lọ. Àwa mẹ́ta la dìbẹ́ gẹ́gẹ́ bá a ṣe máa ń dìbẹ́. Lẹ́jọ́ lọ láti lé. Nígbà tá a débẹ̀, ìjọ́ kìíní àwọ̀gbó àti bàbá mi àti ẹni tá a mú lọ́sì kejì tó jẹ́ ọmọ iṣẹ́ bàbá mi tó jẹ́ bí bàbá fún mi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò rí nǹkan kan pa. Rí nǹkan kan pa? Rí nǹkan kan pa, ẹni tó náwó. Nígbà tá a dé ilé bá padà, a jókòó, ó di alẹ́, a tún lọ àárín nǹkan kan. Ẹ tún lọ mọ́júmọ́? Mọ́júmọ́ àárín nǹkan kan. Ọ̀rọ̀ yìí wá jẹ́ kàyéfì fún mi pé ìta tí ń ṣe ń lé tá à ń pa, ká wá débì tí ò yọ nǹkan. Àwọn yòókù ń bò mí sí ń pa? Àwọn yòókù sì ń pa. Kódà mo pe bàbá mi àti ẹni tó jẹ́ bí ọ̀gá fún mi tó jẹ́ ọ̀rẹ́ bàbá, mo pè wọ́n jókòó. Bóò láti ṣe ìbẹ́ yìí tí ìbẹ́ yìí ò fi nira wọ àbí sàánú nǹkan lọ lé mi. Wọ́n ní èmi gẹ́gẹ́ bí ọmọ tí à ń yín tí egun tèmi lè mo lè jágbó mi dájú. Ìdábà lò ẹ̀jẹ̀ á lò. À ń pe èèyàn kan ní kánsílò àwọn ẹ̀tù. Lọ́jọ́ náà olúwa pè mí pé kí n gba nǹkan kan tá a fi gbọ́n pẹ̀tù. Wọ́n ní tí ọmọ èké bá kọ́ rí nǹkan ní máa ń jọ lójú. Ògún ń gbé mi nú. Bá a ṣe dé gbó àkọ́kọ́, gbogbo tí mo sápò. Ewé àkókò la fi máa ń sa ògùn náà. Tá a bá sa ògùn tán, kò sí ní bí ẹ tí bá mẹ́nu gbò èmi ó pa. Nígbà tí mo sa ògùn gẹ́gẹ́ bó ti ní ìsà, wọ́n ní ìsà bólógùn sí ní ìsà ó lè báyìí ló ṣe lórí. Mo pe ògùn gẹ́gẹ́ bó ṣe yẹ kí n pè é. Ẹ̀pọ̀ fún ẹ̀. Mo pe gbólóhùn ẹ̀.
kò tí ì ju bí 30 ìṣẹ́jú lọ. ìgbẹ́ háì ni. ìgbẹ́ háì ni. wọ́n bá lẹ́tú dé lẹ́yìn. ìgbẹ́ alágbogbo. wọ́n bá lẹ́tú dé lẹ́yìn. lẹ́tú dé lẹ́yìn. òpin rẹ̀ lẹ́tú sáré wá. ó sáré wá ọwọ́ tèmi ti ń gbọ̀n pé a ti dé látàgà àrí nǹkan kan sílé náà tó wá lọ kó tó lọ. ṣùgbọ́n tá a bá ń dé ẹ̀ẹ̀kejì tó padà dé tẹ̀ wò pé ó tóbi kàá mo pa ìgbàmù pẹ̀lẹ́ òun gbogbo ẹ̀pọ̀n. ìgbóyà ìkejì tó dé ìkejì ló jẹ́ kàyéfì fún mi láti ìgbàmù tí ń sọdẹ. bó ṣe dé ẹ̀tù náà ló dó lábẹ́ pàtí ìyìn rí dáadáa ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀tù ló débẹ̀. ó ní ń kọ́ kàá mo pọ̀ náà ìgbàmù pa mo débẹ̀ pé ń gbé ẹ̀tù ẹ̀rù bà mí. kí ló dé? ẹ̀sùn bàbá. nígbà tí mo dé ibi ẹ̀tù mo bá ẹ̀tù tó fẹ́ pátápátá. bí ọlọ́gẹ̀dẹ̀. bí ọlọ́gẹ̀dẹ̀. èyí rí ìlú ẹ̀tù ilé rí o. bàbá mi sì ti ń pẹ̀tù ní pàrọ̀ ẹ̀ sójú mi láti gbà mo ti gbẹ́jú. mo fi gbé bọ́ mi mo kó kọ bàbá mi mo kọ ẹnìkejì wọn. ẹ̀rù bà wọ́n. níbo lẹ wà o? níbo lẹ wà ẹ̀rù bà wọ́n pé kí ló ṣẹlẹ̀. tẹ̀mọ́ pé bóyá nǹkan tiẹ̀ ṣe yàn ìjàmbá kan ṣe yàn lọ́wọ́ mi. bàbá sáré dé kí ló dé mu. bàbá nǹkan báyìí ni kí ni ńlẹ̀ èmi ò lè súnmọ́. ìgbà náà délẹ̀ fọ́tàdì mẹ́yìn. ó dà mọ́ lọ́ntì ẹ̀ èmi fi kúrò láàrin wọn. nígbà tí mo kúrò láàrin wọn bóyá dùnú gbó ni bóyá gbé kalẹ̀ ni wọn ò fìdí ẹ̀ hàn mí. o lè sọ pé báyìí mo ṣe ṣẹ́ràn yìí. ṣùgbọ́n ẹyọ kan tí mo pọ̀n ní mo wí pé àgbédélébà wọ́n yanjú ẹ̀ ní wọ́n gbé jùlẹ̀ ní. wọ́n àgbéra délébà. wọ́n gbé délébà wọn ò gbé délébà nígbà èmi ti délébà wọ́n lé mi ò yẹra fún un kí ni mo lọ gbòòrò. máa lọ gbòòrò. wọ́n ní ọmọdé tí ò bá fi ti òbí ẹ̀ ṣe orúkọ kò ní rodó lóde. kò sí irú ìgbẹ́ tí mo lè lọ mo máa ń fi ti bàbá mi òkú mẹ́tẹ̀ẹ̀dẹ́ ṣe. torí abiyamọ ni. nígbà ó yá tí mo lọ dúró ó pè mí pé mo bọ̀ wá lébà padà. làkàrà délé bá níta ìpẹ́ ọ̀kan náà ni èmi bá ń lẹ̀. kúrò láṣẹ ni ìyẹn ọ̀kan wọ́n mọ́wọ́ yìí wọ́n ṣàyànjú ọ̀kan ojú ni wọ́n fi yanjú ẹ̀. ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo kàn yìí ni pé tí ó bá ti di alẹ́ wọ́n pè mí ṣàdúrà sí kínní gbé lórí ìta. kò yé mi. nílébà náà wọ́n ń gbé ètùtù. wọ́n ń gbowó ètùtù. kò yé mi. ṣùgbọ́n mo sáà wò pé paná ìmọ̀ tán rí ẹ fi ní kí n máa ṣe títí ó di ijọ́ kẹta. nígbà tó di ijọ́ kẹta a tó lọ ọ̀gbẹ́ mi nínú igbó náà ọjọ́ 9 la máa ń lò bẹ́ẹ̀. nígbà tá a lọ gbó mo rí jẹ ọ̀yà ní ọ̀sán wá rò pé tó bá ti di alẹ́ bá a pa wọ́n. bàbá nígbà tí mo dé igbó bí àwọn ìyá wà igi kan ń bẹ ní ọ̀kan. nígbà tí igi ń bẹ lọ́ọ̀kan ọ̀sán mo ti fi igi yẹn ṣe àmì pé tí máa débi yìí màá rí àmì ibi tí àwọn ìyá ti ń jẹ. mo débẹ̀ mo ṣe kọ́ yọ lọ́ọ̀kan mo ti rí ná ó yọ dẹ̀kẹ́ ti débẹ̀. ṣáà ń tọ́ náà lọ. nígbà mo tọ́ náà dáàrin kan mo rí pé náà ń kú. iná tó kú yìí. iná ọdẹ sí ni. sínú ọdẹ kò yé mi bàbá mo ṣáà ń tọ́ náà lọ. kàyéfì tí mo rí ni pé mo ṣe kọjá àárín o mo ṣáà gbọ́ tí nǹkan ń kú ní ìgbà tí òtún kù.
mo wọ̀ tún mo wò sí gbogbo ohun tó yóò jẹ́ níbi tí mo dé yìí alákàn kì í bọmi lẹ́rù kó má lè rọ̀. Ìgbà tí mo débẹ̀ mo rí àwọn ìyá wọn bọ́n ṣe palẹ̀ bí mo ṣe rí àwọn ìyá tán palẹ̀ mo wo ọ̀tún mo wò sí bóyá mo wo wájú mo wò sí lọ́ọ̀yà tó sì kúnlẹ̀ ohun tí mò ń wá náà ni káà ó di yá èdì mo tó bọ̀kì mo tó tún rí mo ṣáà yìnkì mẹ́ta sí ọ̀yà ìbọn kò bá. Mo wá rántí Ilébà náà lẹ́wà. Ilébà náà lọ mo wá rántí kinní kan tí bàbá mi máa ń kọ́ mi pé tó bá kọwọ́ kàdán yóò fọ̀rọ̀ gbági. Gbogbo ohun tó yóò jẹ́ níbí yóò ṣáà délé mo wá tún bọ̀kì a fi àwọn kinní kan tí bàbá mi fún mi pé kí n fi máa tẹ́nu ìbọn tó bá fẹ́ rí báun mo fi tẹ́nu ìbọn ìgbà mo fi tẹ́nu ìbọn ìpè gbólóhùn rẹ̀ bá tí mo pè ìgbákọ̀ ẹ̀kọ́ ọ̀dọ́lẹ́kọ̀ọ́ ní kọjú sí ìgbákọ̀ ẹ̀kọ́ ọ̀dọ́lẹ́kọ̀ọ́ ní kọjú sí ìwọ ìyá kó padà wá kó wá gbàgbọ́ mi lónìí. Ọ̀yà tó ti lọ kó bá padà dé káà pẹ̀lú àṣẹ Ọlọ́run tí mo fi tẹ́nu ìbọn mo pa ọ̀yà nígbà tí ìjọpọ̀ ọ̀yà tán tí èsì ni mo kú bọ̀kì òtútù ti dé. Òtútù dé. Bẹ́ẹ̀ni ojú ọjọ́ ti change gbogbo ẹ ti yàtọ̀ abiyamọ bàbá mi tó sọ lẹ́ẹ̀kan kò mẹ́ẹ̀dí nígbà tó kù díẹ̀ tí ó di pé n lè rìn mọ́ mo pè é tọ́ iṣẹ́ tó fi kọ́ mi nìí o má jẹ́ ó gún mi ṣèkúkú ọ̀bẹ kan láì kí n mú so má jẹ́ ó gún mi mo pè é mo ṣáà dé Ilébà ṣùgbọ́n nígbà mo dé Ilébà eegun mi ò lé wọ́n ṣáà tọ́jú mi lọ́jọ́ náà nígbà wọ́n tọ́jú mi bàbá mi ṣáàjì mi pé ní ta ọ̀yà yìí lójijì bóò wá la ṣe ṣe ní ta o ṣùgbọ́n nígbà tí a la tá a ṣe àyàn ọ̀yà tá a ṣe gbogbo ẹ̀ tá a kun ọ̀yà yìí wọ́n bá nǹkan kankan tó jẹ́ kàyéfì fún mi nílẹ̀. Bíi kíni? Wọ́n bá àpáàdì nínú rẹ̀. Àpáàdì tí máa ń wà lára ògiri. Bẹ́ẹ̀ni. Ọgbọ́n. Nígbà tí wọ́n bá àpáàdì àwọn àti òró tá à ń pè ní kánsílò àwọn ẹtù anájọrọ gbogbo nǹkan lájọ sáyẹn rẹ̀ ṣùgbọ́n nígbà tí mo rí nǹkan ọ̀fẹ́ tẹ́kàn sọ fún mi pé àmàwò mọ́rò ni tó bá dé kò tó rí ta mọ́ ṣùgbọ́n mo béèrè pé kí ni kókó ohun tí í ṣe inú ẹ̀ àbí wọ́n ní ìsọjú òní ọjọ́ mi ni ọjọ́ mi ó dáa ẹni ìsọjú òní àìbá mọ̀ tó yẹ ọjọ́ òní náà èmi náà wá sọ pé àìbá mọ̀ tó yẹ ọjọ́ mi tí wọ́n bá pè mí náà kí ni ìtàn mi rí kí ni tẹ́lẹ̀ yìí ṣe bàbá mi ara tá à ń pè ní ọdẹ òní mò ń rí tá à ń pè lọ́dẹ tá à ń pè lọ́dẹ sórí bó ṣe wà kìí ṣe ọ̀yà lásán sọ́yà kan bẹ tí èsì lásán àbí wọn lọ́yà kan bẹ tí èsì lásán tó jẹ́ wípé àwọn ara tí ń gbé inú igbó táwa ń rò bẹ́ẹ̀ ẹran ni kí èsì ẹran ẹni kí wọ́n á ní fi lè ṣe inú ẹ̀ tó jẹ́ pé inú ẹ̀ ló wà wọ́n wá sọ̀tàn tó fún pé ìjímèrè gan tó jẹ́ bàbá ọ̀bọ tí ó bàjá kò yóò pàdó lẹ́nu yóò fi sálà kó tó di pé yóò wọ́pọ̀ ni. bọ́ọ̀lù àdó ṣe dénú ẹ̀. ẹ̀sìn bàbá ẹ pẹ́ fún mi.
èmi ò tiẹ̀ kọ́ lọ ń bi eléyìí náà ṣùgbọ́n nígbà tí wọ́n sọ fún mi pé eléyìí kì í ṣe kì í ṣòyà lásán igi tèmi ti tàbọn tó bá jẹ́ pé báwọn ni yóò padà dídì ẹ̀ ìjọ Ògúnbalẹ̀ là ń mọ ọmọ tó le lànìràn gidi ọmọ. níyà gidi ọmọ wọ́n sì fún mi ní kinní kan máa ń gbé mi nú gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé òun máa ń gbé mi nú bí òògùn ní bàbá ó máa ń gbé mi nú kódà ẹ ń padà débẹ̀ wọ́n ṣáà kìlọ̀ fún mi pé ìpadà ń gbọ́ lọ́lọ́ ìbẹ́yìn náà lẹ́mọ̀ ń pòwe pé bí ìjì bá jà níṣẹ́ ní dọ́yà yọ èyí ń débẹ̀ wọ́n ní láyé kódà ọwọ́ kan ẹsẹ̀ kan kò sáà jẹ́ kí gbogbo ọwọ́ tó pa padà lọ́bẹ̀ ṣùgbọ́n tó jẹ́ káyọ̀fí fún mi ni pé nígbà tí mo padà lọ́bẹ̀ iná ẹyọ kan mo rí nígbà tí mo fẹ́ wọ ọkọ̀ ya iná ẹyọ kan ni mo rí tí mo sọ pé ó kú nígbà tí mo kàn lọ tí mo ní mo rí náà kan náà dẹni tó fi kú nígbà tí máa padà débẹ̀ bàbá ó jẹ́ káyọ̀fí fún mi pé mẹ́rìndínlógún mo bá iná mẹ́rìndínlógún bẹ́ẹ̀ ni lára adìyẹ mo wá pe bàbá mi jìnnìjìnnì mú mi lè débẹ̀ mọ́ èmi tí mo ní mo fẹ́ lọ wo nǹkan di igi lè débẹ̀ mọ́ padà ṣùgbọ́n ara fún bàbá mi nígbà tí èmi débẹ̀ bàbá mi tají ọmọ tá a jọ sùn lé bí ẹ ti ń sọ lọ mo ti wọlé gbogbo tó lọ mo tẹsẹ̀ kúkú lọ bóyá rí níta ìjẹun láàárọ̀ lánàá ìgbà tí mo kún un ẹ̀rí ọkàn òde ń dádùn níbi mo ti sùn ní kù níbí yè ní pẹ̀lú tí mo lọ fi ojú rí ìmọ̀ ìdórí àmì pé wọn ló jí wọn ibi tá ẹni mọ́ lọ mo lọ o kí ló lọ sí mbẹ̀ mo lọ wádìí òfin tó tó ni olóòní tó fi tó tó fọ́ ìtàsọ́bà ṣùgbọ́n ní àìpẹ́ mo ṣáà rí pé nǹkan kan kọjá ó tún padà tó kọjá èèrì dìé bàbá mi ò ṣáà sùn nínú pé ọlọ́mọ tí wọn ò fi ọmọ sísí ọdẹ mo ṣáà jókòó mo wò kan nígbà tí n fi ní ó tó bí ìṣẹ́jú mélòó kan mo ti ń rí ìrìkúrì mo ti ń rí ìrìkúrì tó jẹ́ pé èmi gan ò rí kókó ohun tí ara mi jẹ́ mọ́ bóyá bàbá mi sì máa ń di gbogbo èmi a máa sọ pé jẹ́gàjẹ̀gàn lẹ́rù ọdẹ nínú gbèrè ó ṣàdì gbogbo ẹnu gbèrè ṣùgbọ́n bí ó bá yá a máa ń padà rí ìlú rẹ̀ wọ́n ṣàgbé kan jáde nìkínú wọ́n fún mi mú wọ́n ní ti gbọ́jú pẹ̀lú ògo Ọlọ́run gbogbo nǹkan tí mo yè yìí mọ́ èyí ti gbogbo tí mo ní tá a fi wá jáde ń bẹ kọjá yìí mọ́ ó ti fi ọwọ́ síbi tọ́wọ́ gbé. ẹgbẹ́ náà wá ẹ wá wòran mi ẹgbẹ́ tùpà wá ẹ wá wojú mi wò ẹ̀yà wá wòran èmi dúdú bí ewúrẹ́ bọ́ra tí jẹ́ dẹ́dẹ́ orúkọ mi ni Kọ́lá Akíntayọ̀ dẹ̀ ìlú Ìbàdàn ó ní kí n já yín sí nǹkan kan ni o iléeṣẹ́ kan ń bẹ tá à ń pè ní Yebot Automobile ní ìdojúkọ lé márùn ní Ìwó Road ló wà béèyàn bá fẹ́ ra mọ́tò tó jẹ́ #1 grade 1 Tòkunbọ̀ Yebot Automobile lẹ máa lọ ní ìdojúkọ lé márùn àwọn mọ́tò oríṣiríṣi náà níbẹ̀ bẹ́ẹ̀ fẹ́ Toyota bẹ́ẹ̀ fẹ́ Nissan lóríṣiríṣi BMW àwọn Lexus lóríṣiríṣi Audi Mercedes Benz Madlas àti Mazda lóríṣiríṣi àti gbogbo àwọn ọkọ̀ tẹ́ ẹ bá fẹ́ ẹ máa lọ sí Yebot Automobile
mọ́tò tiwọn grade 1 Tòkunbọ̀ ni. Àwọn nọ́mbà wọn tẹ́ ẹ máa pè ó ní mo fẹ́ pè fún yín yìí 080 5530 7952 àti 080 5526 7136 àti 080 3301 3721. Àwọn nọ́mbàs wọ̀nyí ni ká ẹ pè. Yibot Automobile débẹ̀ ra ọkọ̀ rẹ, mú kọ́kọ́rọ́ sí i, gbé nǹkan ẹ ta yún odò ní mọ́tò nìyẹn fàkátì. ṣùgbọ́n nígbà tí ó tó bí ọdún méjì sísìn sí ọdún tó lọ bàbá mi sọ mí nù sí Èkó rọ́bà. ṣùgbọ́n náà ti dọkùnrin báwo tó mọ̀ lọ ibi tó bá dá lọ́wọ́ bí tó bá wọ̀ fúnra rẹ̀. ṣùgbọ́n nígbà tí wọ́n fi ní kí n máa dá lọ bí ó bá wù mí, ọkọ sọ mí sọ́nà tó jìn réré. wọ́n sọ mí sọ́nà tó jìn réré níbi tí n ti ní èèyàn kankan kí n lò wá mẹ́. ṣùgbọ́n mo máa ń gbọ́ tán wípé ibi tí wọ́n fẹ́ sọ mí sí ẹran ni lọ yìí, àwọn èèbù èèyàn fún ewu ẹran tí wọ́n fi ń tà mí. ibi ọba ti wù wọ́n bá bá bẹ́ẹ̀. wọ́n bá ti gbọ́ wúrú ẹran ìlú wa yọ̀ǹda bẹ́ẹ̀ Ìjẹ̀bú ni. ṣùgbọ́n àwọn òwò ní kégbẹ̀mù, àwọn Ìwó àná máa ń kégbẹ̀mù. àní ẹ máa lọ ọdẹgbẹ bẹ́ẹ̀ ni àwọn ọmọ mọ̀rúfù òkè ọba ẹ ṣeun bẹ́ẹ̀ ni. so a pè bẹ̀ ní Ṣàṣà bẹ́ẹ̀ ni. nígbà tá a dé ibẹ̀ o, àwọn aráàlú ń tẹ̀ sí wá lálejò. ọ̀gẹ̀dẹ̀ dòdò níwájú àpòmù ẹ ṣeun bàbá. ọ̀gẹ̀dẹ̀ dòdò wọ́n kó jáde fún wa. bẹ́ẹ̀ ni. nígbà tó di ọ̀sán tá a dẹ̀dẹ̀, àyà ń bẹ́ ń bì tí àyà nìkan ní bẹ́ ń bì ni. wọ́n pọ̀ bàjẹ́ lára Ṣàṣà. kódà nígbà tá a débẹ̀, èmi àti ẹni tá a jọ dìbẹ̀ àdúgbò méjì lọ. lẹ́nu ìjẹ̀yìn débẹ̀ wọn ò mọ̀ pé àwọn tó dà mọ́ jẹ́ pé Ògúnmẹ́ẹ̀dé èmi náà ní ìfúnra ẹ̀. bàbá mi jẹ́ bẹ́ẹ̀, bàbá mi jẹ́ Ògúnmẹ́ẹ̀dé. ṣùgbọ́n torí pé inú àwọn tí bàbá mi bí, èmi nìkan ni mò ń ṣiṣẹ́ rẹ̀. ó jẹ́ bí ọkùnrin tí mò ń tàbọn. wọ́n ti wá tẹ̀mọ́ mi náà Ògúnmẹ́ẹ̀dé. nígbà tí mo débẹ̀, mo kí tó kùn lé àwọn bàbá mi ti ké sáàmọ́ lọ pẹ̀lú sí ọ̀nà. bá a ṣe débẹ̀ o, wọ́n fi wá lù díẹ̀, wọ́n fi wá lógbòlògbò. torí bá a ti kọ́ débẹ̀ o, iná ti ní agbọ́n ń gán àwọn èèyàn. nígbà tá a gbọ́ gányàn kiri. agbọ́n pọ̀ láàrin mi. agbọ́n làwọn máa ń pè bàbá mi. àbí ìbọn ní bá àwọn èèyàn. ìbọn là ń pè lágbọ́n. wọ́n ń yẹ̀yẹ̀kuyè náà ni. wọ́n yìn ìkú yẹn sí wọn. àwọn èèyàn fi gbogbo ẹ̀ ló pè é gẹ́gẹ́ bí àtibá lọ́wọ́ bàbá wa. nígbà tá a gányàn kí ló gányàn kejì, ẹ̀rù bà mí. nígbà tó jọ́ kẹta mo kóra bà mí lé. ìgbẹ́ ni wáì ó ń tásìkò àti máa bọ̀ wálé o. kí ló dé? báyìí. bàbá mi ní òsì yọ kí n máa bẹ̀bẹ̀ nù. láyọ̀ tí mo lọ ní bọ̀, àṣìpa nǹkan kan á pẹ̀rù. nígbà tí a wá dé ibẹ̀ lójú kan, a dé orí òkè kan níbẹ̀. orí òkè yẹn, nígbà tá a débẹ̀, ó dàbí ìgbà tí ó sì wálẹ̀. wọ́n ní ẹsẹ̀ òkè ńlá dẹ. ẹsẹ̀ òkè ńlá dẹ. mo wá lọ pé kí n lọ dúró ní ẹsẹ̀ òkè ń pé tí wọ́n bá lo aago ìlè mọ́ gbọ́ lọ́wọ́ ìsàlẹ̀ ìlè mọ́ ibi tí ń pẹ́ sí. nígbà tí mo dé ẹsẹ̀ òkè ń, mo rí ojú ọ̀nà tóóró bí ìgbà tí èèyàn ń tọbẹ̀. ṣé èèyàn ní tọbí ni àbí ẹran? mo ṣáà dúró ní ojú ọ̀nà.
ṣùgbọ́n kàyéfì tí ń yà mí lẹ́nu ni pé inú òun àpáta yẹn mò ń tó ọ̀hún yàn. Ẹ̀rù bà mí, kí ni tí ń bẹ́nu ìwọ àpáta ìwọ yìí. àpáta yẹn? Ṣùgbọ́n bàbá mi bẹ́ẹ̀ mo sọ pé ó kọ́ mi lọ́wọ́ Ifá, Ifá gbé. Ó kọ́ mi títẹ̀ pẹ̀lẹ́ mo mọ̀ pẹ̀lẹ́pẹ̀. Ó kọ́ mi lẹ́sẹ̀ kan òfún. Mo mọ Ifá sọ. Kódà gbogbo ohun tó yóò wà níbí. Mẹ́jẹ̀ fi tèmi kó bá tàwọn tó kù. Táàní ọ̀nà àgọ́ sí ara àpáta yẹn. Nígbà tí mo wá rí pé wọ́n dẹ̀ bẹ́ẹ̀ jìnnà, àbúrò àlẹ́ àmupàáyà kan ní òkè àpáta. Ṣùgbọ́n bí mo ṣe yìnbọn tán lókè àpáta gbogbo ẹ̀ dákẹ́ lọ́lọ́. Ohun tí mò ń gbọ́ ìgbọ́mọ́ nínú àpáta. Bàbá tó wá kó wa lọ, a pe bàbá ní bàbá Táwà. Mo súnmọ́ láti fi rí bí n ti ń lọ. Ìgbà tí mo súnmọ́ bàbá, nǹkan báyìí ni bàbá mi. So ibi tá à ń sọ ó máa ń bọ òkè ńbẹ̀. Lẹ́yìn ẹ̀ láti máa ń bọ́ àìdébẹ̀. Tá a bá fẹ́ débẹ̀ bó láti gbà bàbá ní àìdébẹ̀ ni lẹ́yìn àwọn tí ń bọ́. Nìkan tí wọ́n ń débẹ̀. Nìkan tí ń débẹ̀. Èmi sì ní láti kékeré ni èmi ì bẹ̀rù kankan. Èmi ì bẹ̀rù. Torí ẹ̀ tí n bá sùn mo máa ń sọ pé tọ́ bá ṣe pé bí Ọlọ́run kọ pé ń bà lọ. Ó ti yá. Lọ́dọ̀ Ọlọ́run náà. Mo wá wádìí ẹ̀ títí èyí kókó ẹ̀. Ṣùgbọ́n tí ń jẹ́ pé tí bá ti débi bẹ̀ báyìí, lórí ibi tí mo dé lọ́sàn-án, èmi ojú ọ̀nà mọ́. Èmi ojú ọ̀nà mọ́. Ó wá di ọjọ́ kẹta débẹ̀. Wọ́n ṣe sọ pé ẹ̀fọn ń bẹ níbí. Ẹ̀fọn. Èèyàn rírí, èèyàn parí, èèyàn fojú kàn yín, èèyàn mọ bí ṣe ń jẹ, èèyàn mọ bí ṣe ń ṣe kàn yín. Nígbà tá a dé ibẹ̀, wọ́n ní ẹ bá ti rí ẹ̀yin tẹ́ ẹ̀ yìnbọn sí ẹ̀yin tẹ́ ẹ̀ dá mọ̀ ẹ mọ́ yìnbọn sí o. À ń pe ọ̀bọ kan ní awo erin. Awo erin. Bẹ́ẹ̀ ni bàbá Fátímọ̀. Àjọlọ̀gbọ́n mi. Ìgbó yá, wọ́n ṣà ń pariwo ẹ mọ́ yìnbọn sí o, ẹ̀fọn ló jẹ gẹdú yìí o. Bàbá tí mo mọ̀ pé ó mọ̀ ń pa rẹ̀ dáadáa, èyí jìnnà sí. Torí mo ti gbọ́ lẹ́nu bàbá mi wípé í máa ń ṣèyàn léṣe, í máa ń ru oyin, í máa ń ru nǹkan kà. Mo ṣáà súnmọ́ bàbá pé gbogbo tí ó bá jẹ́ tó bá fẹ́ kàn náà gìdá, ìgbà bàbá ní àjọ lọ. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n lé nínú igbó yẹn, wọ́n lé. Kò sí ẹni tí ó lè yìnbọn sí. Torí ẹni tí kò gbà á tà lọ, kàkàbùlà la gbé dání. Bárẹ́ẹ̀tì tó ń gbé dání ní bíbí hehe ni. Wọ́n sì ní ò lè ràn. So àkóńbẹ. Àwa darí wá tẹ ìgbẹ́ èṣù láwọn pè ìgbẹ́ òun fún Akínlábí. Làwa da ìgbẹ́ èṣù fún. Àwọn ọdẹ fìdítì lọ́ra pọ̀ ńbẹ̀. Bí àwọn Tolú, bí àwọn Aláàánú, àwọn Ògúntádé, àwọn Míọ́máìtì nǹkan. Aṣáàpọ̀ àti bàbá mi. Nínú igbó yẹn máa ń ṣe lé ẹtu. Èmi ni ọdẹ tó kọ́ yìnbọn sí ẹtu ní abẹ́ Párátẹ̀kẹ́ lójú ọ̀nà. À ń pe ìlú ní ọ̀nà Ìjàyè báyìí láàmú lọ ní ká tó dọ́dọ̀ àwọn onípòpó ọlá. À ń pe ìlú onípòpó ọlá. Párátẹ̀kẹ́ yẹn ojú ọ̀nà gbangba báyìí ló wà. Wọ́n ti sọ di fẹ́ǹsì ní ìsín o. Ó ti di ilé ní ìsín ní gbogbo bí mo ń sọ. Wọ́n ṣe pariwo ẹtúdé lẹ́yìn. Ẹtù lẹ́yìn. Káà ó pa ẹtù yẹn. Àwọn alékejì ó lọ wájú. Wọ́n ṣe lékejì tó lọ wájú. Èèyàn kan ní wọ́n yìnbọn sí ilẹ̀ lóyìn. Èèyàn kejì ilẹ̀ lóyìn. Èèyàn kẹta ó wá yìnbọn yẹn pa káàpù. Nígbà tí ìbọn rẹ̀ pa káàpù, ó ṣàdùbọ́lẹ̀ ẹtù fẹ́ gba abẹ́ rẹ̀. Ó jókòó lé ẹtù lórí. Ẹni jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá mi. Ṣùgbọ́n mo máa ń fi nǹkan ọ̀kan jù wọ́n lọ.
torí pé mi bá lé ni ọ̀gá mi mo máa ń pè ṣùgbọ́n torí pé mi bá ìbọn lé mo mọ ọwọ́ rẹ̀ lọ. So nígbà tó kì í mọ́lẹ̀ níjọ́ ni mọ̀ pé ẹ̀tún ní eyín, àwọn àdámọ̀ sọ pé ẹ̀tún ò léyín ṣùgbọ́n mi mọ̀ pé ẹ̀tún léyín lọ́jọ́ pẹ̀lú ṣòkòtò tó mú pẹ̀lú ṣòkòtò tó fi kì í mọ́lẹ̀ ẹ̀tún ṣà ń bu fi eyín bu ṣòkòtò yẹn àti tán ẹ̀ papọ̀ bí ẹ̀tún ṣe ń bu ṣòkòtò ẹ̀ lóńtọ̀ náà gbé ń pariwo wa pé á mọ̀ bọ̀ àtàmọ́ ẹ̀tún láàyè àdú ẹ̀tún lọ́rùn. Kò ju bí ijọ́ kẹta ẹ̀ lọ èmi àti ẹni tá à ń sọ yìí ọmọọṣẹ́ bàbá tó bí lọ́mọ a jọ jiyàn pé òṣoògùn gàlà lọ́dọ̀ bàbá wa òun Ògúnmẹ́ẹ̀dé wá dé pé ògùn gàlà ń bẹ o tí ìrìn kàjẹ́ èmi ò gbà pé ògùn gàlà ń bẹ bí mi ṣe sọ pé mi ò gbà pé ògùn gàlà ń bẹ lẹ́ni náà sọ pé òun ò gbà pé ògùn gàlà ń bẹ. àwa ṣe ògùn gàlà bàbá tó bí mi ló ní kí n lọ bu omi wá. Omi bẹ́ẹ̀ ni ilẹ̀ fi ṣògùn gàlà. Omi la fi ṣe àjọ ni mo mọ̀ pé ògùn gàlà ń bẹ. Mo fẹ́ gbọ́. Nígbà tá a bu omi yẹn omi odò tó dáhùn gùn ni. Bí a bá ti bu omi odò tó dáhùn gùn pẹ̀lú ewé tá à ń pè ní ewé ọ̀gẹ̀gẹ́. Ewé àgùnlá. Ni láti gbó omi o. A wá fi fọ ìbọn ní tinú tẹ̀yìn. Tá a bá ti wá fọ ní sá síbi tó rùn bá wà o. Àṣànulé tí ó fi gbẹ. Bàbá bí mo ṣe bá lọ́wọ́ bàbá mi tó sì dá lójú. Kò sì jù bá náà lọ. Kò jù bá lọ. Bàbá sí lọ́jọ́ èmi tiẹ̀ tó rò pé ewé lásà àti omi ewé ọ̀gẹ̀gẹ̀ àti omi lẹ́yìn sọ pé ògùn gàlà ó jẹ́ àgbo. Èmi ò kàkún ṣùgbọ́n nígbà tí ìdíjọ́ kẹta ẹnì kejì mi ti pa gàlà. Àjọ fìfọ̀bọ̀n. Òun náà fọ̀bọ̀n tiẹ̀. Òun ló kọ́ pa gàlà. Lọ́jọ́ kìíní ó pa níbi ọjọ́ kẹta sí àwọn ó ṣàpá mẹ́ta lọ́sẹ̀ òun. Èmi náà wá rò pé kí mo tì mọ́nu lé fún. Abẹ́wà gbà mí. Ó dáa dé mi náà gbé lóko ní ọ̀sán yìí. Àwọn aláǹlọ bẹ́ẹ̀ àpapín. Àpapín. Bá a ṣe dé gbẹ̀hùn wọ́n ti ń pariwo wọ́n ti ń tàbọn àbọn bóyá wọ́n bá pariwo ìgalà dé lẹ́yìn níbi ẹ̀yìn tí mo wà atóbi mẹ́ta lẹ́yìn kòró tá à ń pè ní kánsílọ̀ ńbẹ́ńbẹ́. A pe bàbá kan ní ìlú Fìdítì ní Àríyọ̀ bàbá tó dé òun náà ńbẹ́ńbẹ́. Nígbà tí ó yá wọ́n ti pariwo ìgalà dé lẹ́yìn ìgalà ń ṣàǹda inú aparun ń bọ̀ nínú aparun ni látọ̀ kan ní tí ń bọ̀ ṣàǹtọ̀ ń bọ̀ mọ̀ pé eléyìí náà èmi ò wá ní kánjú tàbọn sí ọ. Ó sùn mọ́ ẹ̀ dáadáa. Ó sùn mọ́ mi. Nígbà tó dé ó dúró sí mi etí wọ́n fi kọ́ mi ni mo mọ̀ ọ́ gbé ìbọn ní pọ̀ ọ̀tàn. Mo ń gbọ́n mo tó tún kẹ́ ìbọn ní pọ̀ gbà tí mo sá ìbọn lẹ́ẹ̀kẹta ìgalà papò mọ́ mi ó káwó kì òní wò ìdà tí ó kàn mí mo tó tàdí mẹ́yìn pé irọ́ ni mo tó bọ̀rọ̀ pọ̀ mo tó tún sá ó ní pọ̀. Kòró tá à ń pè ní kòró yìí ní kánsílọ̀ ó dúró ń wò mí Àríyọ̀ náà dúró kò sí èyí tó lè yìnbọn sí ìgalà nínú wọn pé irú ẹran wo ni eléyìí. Lóyá ẹran yẹn wọgbó ó tún fẹ́ wọgbó mo tó bọ̀ sá sí ó tún padà ẹ̀yìn ẹran ṣàpadà lọ. Nígbà tó lọ ìbọn tí mo yìn sí ìgalà tí òdùn náà mú wá padà yìn sí ẹtu mo wá pa ẹtu. Kí ló wá fà tí yóò rò sí gàlà? Nígbà tí mo pẹ̀tù tán tá a délé ó jẹ́ kàyéfì fèmí náà pé ìgalà tó fi gbogbo àrùn mi tí mo sì yìn tí ò dùn kì í ṣe pé mo ṣẹ̀ tún sí. Mo wá lọ bá bàbá mi bàbá báyìí ìbẹ́ sí bá a jọ lọ bá mi
gbọ́n mi ní tòsí dáadáa gbọ́n mi ní tòsí dáadáa kò sí wàhálà tó wáyé pé kí n tó bọ̀ mí sí dáadáa ni ní tòsí. Nígbà tó tún di alẹ́ ọjọ́ òun ẹran tó lọ yìí máa wà lọ mo wá wà lọ méjì mo tó bá lójú kan náà àwọn àtakọ àwọn àtabo. Kàyéfì ni pé the same thing náà nìbọn tó ṣe. Mo wá délé bàbá mi wá jóyè pé ìka ló jẹ́ mi lọ́wọ́ ni kò jẹ́ mi lọ́wọ́ tí n bá ṣoògùn ẹ̀ mò ń rí tí n bá ṣe oògùn rẹ̀ mò ń rí dájúdájú tí màá rí ṣùgbọ́n kò jẹ́ mi lọ́wọ́ bí òní yìí. Ṣùgbọ́n ní ọjọ́ kan bàbá tó bí mi náà ni wọ́n ní kí n wá lọ kí ká wá lọ kó ẹran. Bàbá mi lóko alẹ́ wá pè mí ó pe Ògúntádé ó pe Yọ́máìtì ó pe ẹ̀gbọ́n tèmi tẹ̀lé ká wá lọ bú ẹran ní ẹsẹ̀ Àjàdì ẹ wá lọ bò ká lọ bú ìgalà lẹ́sẹ̀ Àjàdì ẹran kù. ẹja lọ ǹdẹ́ máa yìí ti gbọ́ pé ẹja lọ bú ẹran eegun tèmi á máa lé á jẹ nǹkan náà á jẹ gbogbo ẹ̀. Ìgbà tí mo débi ẹran tó a fẹ́ bú èmi mo fọ́ọ̀kàn bí mo fi fọ́ọ̀kàn báyìí ẹran yẹn ṣọ́ọ̀kì mi bí iná ó gbé mi mo wojú dáàdì mo wojú gbogbo wọn ẹ gbà mí ṣé inú mi dùn pé a tó tún jẹ́ bàbá fún mi náà tó wá lọ fọ́ọ̀kàn ó gbé àná kò sẹ́ni tí ó lè súnmọ́ mọ́ ẹni tó pẹran ẹ̀yin náà súnmọ́ tó ṣe bàbá tó bí mi lọ́mọ. Bàbá mi yà á kún gbé délé náà ẹ gbé kíni délé èmi ò ní fọ́ kílé mọ́ tá a fi kú mi. Ṣùgbọ́n ó jẹ́ kàyéfì fún mi pé wọ́n tọ́ bọnú ìgbànú wọn wọ́n sán mọ́dì tí ń ṣe bàtẹ́ wọ́n yọ àtàrí jáde wọ́n dà sẹ́nu wọ́n pe gbólóhùn wọn ò fi gbólóhùn hàn ní ọjọ́ náà ṣùgbọ́n lẹ́yìn ìgbà wọn padà fi hàn mí nígbà wọn rí i pé èmi náà ti ń tó dájú. Nígbà tí wọ́n pe gbólóhùn wọ́n ní kí gbogbo wọn máa fọwọ́ kàn pẹ̀lú ògo Ọlọ́run a fọwọ́ kàn. Nígbà tá a fọwọ́ kàn kò gbé wa mọ́ ṣùgbọ́n nígbà tí wọ́n ń bú wọ́n bá nǹkan nínú rẹ̀. Bí kíni wọ́n bá àdó ìjàmọ̀. àdó ìjàmọ̀ Bẹ́ẹ̀ ni nínú ẹran. tí wọ́n sì sọ sẹ́tàdó ń ṣe fún yín. Òun ò sọṣẹ́ tàdó ń ṣe fún wa ṣùgbọ́n nígbà tá a délé mo rí pọ́n so mọ́ ẹnu ọ̀nà tó ṣe ẹnu ọ̀nà wọn. ẹnu ọ̀nà àbáwọlé Bẹ́ẹ̀ ni ẹ wà béèrè tí ń sẹ́fù. èyí ò ní mo fi ọgbọ́n méke bọ̀. tí bí bàbá sì wà bàbá sì ń bẹ. ẹ béèrè. ṣùgbọ́n ẹ̀kẹ́ ọ̀kan tí yà mẹ́nu pé látìgbà tí àdóhùn ti wà lẹ́nu ọ̀nà wa bí orí bá ń fọ́ ọmọ tó bá wọnú dé orí òun ò fọ́. tí wọ́n máa bù fún bẹ́ẹ̀. wọ́n ò bù fún tó bá tó stéèdì kan àdóhùn máa ń kan omi. ọmọ ń kan omi. Bẹ́ẹ̀ ni ó lágbára o. ẹ dákọ yín fún mi lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni Matthew Ògún Matthew ọmọ Ògún Mẹ́dẹ̀dẹ́ nílùú Fìdítì. nílùú Fìdítì. ẹ kọ́ wa ní àjò ẹyọ kan tí àwọn tí ń gbọ́ yìí tí wọ́n fi dùn pé ọdẹ tá a gbé wa wọ́n fà wọ́n ní nǹkan kan. ẹ ṣeun fún ẹni tó bá ní iṣẹ́ lọ́wọ́ irúṣẹ́ tó ń ẹni iṣẹ́ tó ní iṣẹ́ lọ́wọ́ lọ ẹ jẹ́ ká lọ wá ẹyẹ kòwé ẹyọ kan pẹ̀lú bisikíìtì. ó yẹ yín bàbá mi. ó yẹ mi. a wàá kìbọ ẹnu kòwé o a mú ewé adùn òòjọ́. ewé adùn. Bẹ́ẹ̀ ni ewé ewúro. ewé ewúro
á kó tẹ́sàlẹ̀ ìkòkò tá a fi jò nínú àgbàdà á wà fi ẹyẹ hàn àti bisikíìtì tá a fi halẹ̀ á fi lé lórí á wà fi ẹyẹ àtàyè kan sí ẹyọ àbódìdí odidi àtàyè kan sí orí á wà fi ewé àdùnbó padà àfiwé àdúgbò padà. á wà jó títí ètò tán tá a bá ti wá jó tán Tó jó dáadáa jó dáadáa á lọ tá a bá ti fẹ́ mọ lò á mọ̀ tásọ́wọ́ sí wa a máa tasọwọ́ sí bẹ́ẹ̀ ṣé ọlọ́fọ̀ ó ní gbólóhùn ẹ̀sọ́ gbólóhùn rẹ̀ tí a bá ti ń tásọ́wọ́ sí á mọ̀ ní tí bá kú láyé tó kú bá kú láyé bẹ́ẹ̀ ni owó ìní ròyìn fáyé owó èdè máa ń ròyìn rẹ̀ fáráyé. àgbàlagbà ní ọmọ èké ni Àgbàlagbà ní ọmọ èké ni iṣẹ́ tí ó fi ròyìn ní fáyé tí ó fi ròyìn owó èkó wà lọ ròyìn ní fáyé kan fi iṣẹ́ ńláńlá wà mí rí owó ẹ̀kọ́ wà lọ ròyìn ní fáráyé káwọn iṣẹ́ ńláńlá wà bẹ́ẹ̀ ni bàbá tá a bá ti lò ó pẹ̀lú ọ̀fọ̀ náà bàbá pẹ̀lú ògo Ọlọ́run ìjẹ́ mímú ọ̀rọ̀ jíjẹ mú rọrùn ẹ̀yìn ó rí láàyè lò fẹ́ lo fóònù nọ́mbà mo ní fóònù nọ́mbà ẹ̀sọ́ nọ́mbà fóònù yìí. nọ́mbà mi ni 08062732797 ẹ wí lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kan sí 08062732797 bàbá tó padà wá fún pàtó yẹn kan bàbá ẹ bá mi Ọlọ́run kò kù ní sọ̀rọ̀ àmì Ọlọ́run ṣe gbogbo àlòkù. ẹ ṣeun.